ajaga Babiloni wo ninu aye mi ninu aye re ninu aye popo wa ladoni lo ti mo ti mu eniyan mi.
àwọn tu kúrò ní ilẹ̀ wọn. Lọ́run Ísírẹ́lì ló wí bẹ́ẹ̀. Wé Jeremaya orí 51. Ẹsẹ̀ ìkíní wí pé báyìí ni Olúwa wí. Èmi ó rú afẹ́fẹ́ ìparun sókè sí Babilọ́nì àti sí àwọn tí ń gbé àárín àwọn tí ó dìde sí mi. Babilọ́nì jẹ́ orílẹ̀-èdè amúnisìn, orílẹ̀-èdè amúnilẹ́rú, orílẹ̀-èdè aninilára, orílẹ̀-èdè tí àwọn àyànfẹ́ ọmọ Ọlọ́run ti ń jìyà. Ó wí ní òní pé gbogbo àjàgà Babilọ́nì tí ó fi ń ṣàìsàn tí ìyá rẹ̀ ṣe níjọsí tó pa wọn náà tún bẹ̀rẹ̀ rẹ̀. Gbogbo rẹ̀ ni yóò wó pátápátá ní orúkọ Jésù. Torí náà àjàgà Babilọ́nì wo, àjàgà Babilọ́nì wo, àjàgà Babilọ́nì ti wó lulẹ̀, àjàgà Babilọ́nì wo pátápátá.